Àwọn tó jí bàbá àtọmọ ẹ̀ mẹ́fà gbé yarí, wọ́n ní mílíọ̀nù mẹ́wàá owó ìtúsílẹ̀ kéré ni wọ́n bá pa ọmọ kan dànù. Àdúrà ló kù báyìí táwọn mọ̀lẹ́bí Aláàjì Mọ̀nsọ́ Al-Kadriyà tí wọ́n jí òun àtàwọn ọmọ ẹ̀ mẹ́fà gbé nílùú Àbújá, tí wọ́n sì padà ju bàbá sílẹ̀, tí wọ́n ní kó lọ wá 60 mílíọ̀nù náírà 60 mílíọ̀nù náírà wá gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ ń gbà, pé kọ́lọ́run kó sí àwọn ajínigbé náà nínú kí wọ́n lè wo àwọn ṣe láàánú pẹ̀lú owó tùlùtùlù tí wọ́n láwọn fẹ́ gbà kí wọ́n tó lè tú àwọn ọmọ náà sílẹ̀. Nítorí níṣe làwọn ajínigbé ọ̀hún yarí pé àwọn kò lè gba 10 mílíọ̀nù 10 mílíọ̀nù náírà tí mọ̀lẹ́bí Aláàjì náà fẹ́ san gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Wọ́n ní bí wọn kò bá pèsè 100 mílíọ̀nù náírà 100 mílíọ̀nù a jẹ́ pé wọn kò fẹ́ rí àwọn èèyàn wọn ọ̀hún gbà láàyè nìyẹn, nítorí wọn kò ní kúrò lákàtà wọn bí owó náà kò bá pé pérépéré, àti pé ní báyìí wọ́n láwọn ti pa ọ̀kan nínú àwọn ọmọ náà kí wọ́n lè mọ̀ pé àwọn ò fọ̀rọ̀ ọ̀hún ṣe ṣeréṣeré rárá. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ Ìṣẹ́gun Túsìdeè ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n jí Aláàjì Mọ̀nsọ́ àtàwọn ọmọ rẹ̀ mẹ́fà gbé, tí wọ́n sì tún yìnbọn pa àbúrò rẹ̀ ìyẹn Abdul Fatai lẹ́yìn tí wọ́n tú bàbá sílẹ̀ ni wọ́n ní kó lọ wá 60 mílíọ̀nù náírà wá gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Èyí ló mú kí àwọn mọ̀lẹ́bí rẹ̀ lágboolé Sokoto Masinga òkèkèrè nílùú Ìlọrin wà nínú ìdààmú, tí wọ́n sì ń béèrè fún ìrànlọ́wọ́ gbogbo àwọn ẹlẹ́yinjú àánú àtàwọn tó rí ṣẹ́gi ọlà fún kí wọ́n lè ràn wọ́n lọ́wọ́ láti rí 60 mílíọ̀nù náírà kó tó di ọjọ́ Ẹtì Friday 12 oṣù kìíní ọdún yìí tí wọ́n dá fún wọn. Ṣùgbọ́n 10 mílíọ̀nù ni wọ́n rí tùjọ tí wọ́n sì gbé lọ fáwọn ajínigbé náà, làwọn yẹn bá ní owó kíni 10 mílíọ̀nù, kìí ṣe owó àwọn rárá, àti fún pé wọ́n fi àkókò àwọn ṣòfò 100 mílíọ̀nù làwọn fẹ́ gbà báyìí, àwọn ò gba 60 mílíọ̀nù náírà mọ́, àti pé àwọn ti pa ọ̀kan nínú àwọn ọmọ mẹ́fà tí wọ́n jí gbé, wọ́n sì ti júwèé ibi tí wọn yóò ti rí òkú ọmọ tí wọ́n pa ọ̀hún fún wọn.